Good day. Thank you for joining the midday news on BCOS television. I am Ifeolu. In conflict-affected areas. This followed the inauguration of an 18-member committee by the Minister of Defense, General Christopher Musa, retired, tasked with reclaiming ungoverned spaces for economic viability and repositioning the Nigerian Legion Corps of Commissionaries and Veterans. A statement today by the ministry's Deputy Director of Information, Endelin Chukwu, on behalf of the Director, Information and Public Relations, said the committee was inaugurated at the Ministry of Defense Headquarters, Abuja, with the minister represented by the Permanent Secretary, Mr. Richard Filangwa. Speaking at the event, General Musa said the deployment of veterans into ungoverned spaces would complement ongoing military operations by bringing experienced personnel into local security and development efforts, particularly in areas where state presence remains weak. He urged the committee members to adopt innovative and forward-looking approaches that would produce actionable recommendations capable of supporting a holistic strategy for securing ungoverned spaces, promoting inclusive growth, and sustaining peace. Members of the committee were drawn from the Joint Services Department of the Ministry, the Nigerian Legion, Defense Headquarters, the Defense Intelligence Agency, the Nigerian Army, Navy and Air Force, as well as the offices of the Ministers of Defense and State for Defense. An interim investigation report into the alleged coup plot against President Tinubu's government has revealed that a clandestine network of military officers coordinated by an army colonel named Withheld had planned the takeover with funding, recruitment and operational planning traced directly to him. According to reports, the army officer, whose repeated failures in promotion reportedly fueled his disaffection, mobilized like-minded officers across the Army, Navy, and Air Force, assigning them to survey critical national installations, including the Presidential Villa, major barracks, and international airports. In October 2025, the DHQ announced the arrest of 16 officers over acts of indiscipline and breaches of service regulations. Providing an update, the new Director of Defense Information, Major General Smaila Uba, stated that a comprehensive investigation had now been concluded in accordance with established military procedures, and the report had been forwarded to the appropriate superior authority. What Nigeria currently practices, critics argue, is federalism in name only, as key elements of true federalism, such as decentralized policing, remain firmly controlled at the center. These were the views of a legal practitioner, Fatai Akinsomi, and a public affairs analyst, Dr. Wahid Busari, while discussing the topic, renewed call for state police amid rising insecurity on BCOS Current Affairs Breakfast Program, AM 120. Our reporter, Fidora Folagwe, who monitored the program, now reports. Amid rising insecurity across Nigeria, renewed calls for the establishment of state police have gained momentum, with stakeholders advocating decentralized policing as a sustainable response to security challenges, while warning against political abuse and structural deficiencies. Speaking on BCOS AM 120, legal practitioner Fatai Akinsomi Esquire noting that state police alone may not automatically end insecurity, but stressed that addressing security challenges incrementally would significantly reduce crime over time. He added that the agitation for state police has grown stronger than ever, now occupying the center stage of national discourse, and expressed confidence that sustained public pressure would eventually compel authorities to act. When the constitutions was drafted, the powers, we have three separated power. We have the exclusive legislative list, we have the concurrent, and we have the residual. The federal government has the exclusive power to legislate on items that are on an exclusive list, while the state and federal government share power when it comes to the issues that are on concurrent list, and the ones that are on residual are exclusively reserved for the state. Now, the Nigerian police
as it is now, is a federal establishment. Only the National Assembly, because it is on an exclusive legislative list, only the National Assembly has the power to legislate on issue concerning the police. Also speaking on the program, public commentator and mass communication lecturer at the Leeds City University, Ibadan, Dr. Waheed Busari, explained that elements of state policing already exist in practice through vigilante groups operating across various states but lack constitutional backing. He emphasized that Nigeria can study countries it models its democracy after, assess how state police systems operate, and adapt rather than adopt such models to suit the nation's unique security realities. When we attained independence, each region had its own police, and there was a federal police. Even local governments had their own police. It was the government of General Yakubu Gowon that unified the police that we have in Nigeria. So the call for state police is in tandem with the dictates of the type of system that we are running, a federal system, where governments are not subordinates, but they are coordinates. For that, what that implies is that each level of government should have its own way of securing its people. So naturally, if the government of General Gowon had not unified the police, even with military intervention, we should still have state police today. Both guests cautioned against the politicization of state police and urged governments at all levels to prioritize effective solution to Nigeria's growing insecurity. Fidora Afolagwe, BCOS News. The activities marking the 50th anniversary of Oyo State continued with the provision of free medical healthcare services across the state's 33 local government areas. The chairman of the Oyo State at 50th Anniversary Committee, Honorable Said Fijabi, who monitored the outreach at Alafara and Basharon communities in Ibadan, said the initiative was designed to give back to citizens who have sustained the state over the past 5 decades. Details are presented by the Governor's Office correspondent, Olalekan Suleiman. The chairman of the Oyo State at 50th Anniversary Committee, Honorable Said Fijabi, alongside a committee member, Mrs. Bossa Sadiq, visited the Alafara and Basharon primary health care centers to monitor the free medical health care services organized by the committee in the communities. Speaking with newsmen on the activities monitored, the committee chairman, Honorable Said Fijabi, said the inclusion of free health care as a core component of the Golden Jubilee program was informed by the understanding that good health is fundamental to productivity and overall well-being. He stressed that no society can thrive if its people are unhealthy, adding that the program reflects the government's commitment to making the anniversary a people-centered celebration. Yoruba said Ilera Logwagba, and there's no way you can work, make money, play that you won't have concern to your health. So that's the reason why you at 50 committee make it one of their programs that we should have something concerning the health of our populace. And so today you can see populace still coming in, and every other local government, if you are there today, you see at each primary care center. Also speaking, a member of the committee and senior special assistant to the governor on broadcast media, Mrs. Bossa Sadiq, described the free medical outreach as a deliberate effort to support residents, particularly those who avoid hospitals due to high cost of medical care. Mrs. Sadiq urged residents who are yet to benefit from the program to visit the designated centers, stressing that no payment is required. She disclosed that the visit to some primary healthcare centers showed that over 200 patients had already been attended to in certain locations, with similarly high turnout
recorded across other local governments. This is one of the activities of the Oyo State Committee at 50. And we're using this period to say thank you to the people. We're giving back to the society, as you all know, free health. You do not have to pay for anything. Any medical attention you need will be provided for you at any of the local governments that you visit. Some beneficiaries of the exercise commended the state government, describing the initiative as timely and impactful as the Oyo State continues activities marking its Golden Jubilee. Meanwhile, other programs lined up for the state's 58th anniversary celebrations are scheduled to continue on Wednesday at various designated centers across the state. Olalekan Sulaiman, BCOS News. Go TV channel 134 and channel 113 on Star Times. Now, before I go, Nigeria belongs to us all. Do everything possible to make her great. That ends the midday news. Thank you for watching. Good afternoon. Ramadan oṣù ìkẹ́ marhaba bíkáyà Ramadan àsìkò tó ti tó láti ṣàpọ́nlé oṣù Ramadan gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún nílé akéde oríta Àbáṣọ̀run Ìbàdàn BCOS. Àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tún ti wà nílẹ̀ ìyẹn Olóyọ̀lé 98.5 BCOS television gbogbo ń tẹ́ ẹ fẹ́ lójú kan lọ́wọ́ àti rédíò tó ń ti television wa pẹ̀lú àwọn kan ọ̀jọ̀kan ètò tẹ́ ẹ fẹ́ so nígbọ̀wọ́ ẹ̀ lówó péréte. Ìdí abárè ìta fi pe gbogbo ẹni tó lọ ń bùn lásìkí láti fi gbé súnà nẹ́bì ga so nígbọ̀wọ́ àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan wá sí àwẹ̀ lọ́sàn-án àti lóru àtìdájí wákàtí kan 30 ìṣẹ́jú ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ìṣẹ́jú mẹ́wàá bó sì jẹ́ ìṣẹ́jú márùn-ún lẹ́yìn ń fẹ́ àǹfààní ń bẹ fún yín láti wá so nígbọ̀wọ́ ẹ̀ lówó péréte gbogbo níjọ lọ́gbàlọ́gbà bàbá àdínì ìyá àdínì ẹ wá fi ń tẹ́ ẹ ní ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kọ́lọ́hún lè ṣàdìpẹ̀lẹ́ oore ẹ lè kàn sí alága ìgbìmọ̀ Ramadan ìyẹn tọdún 2026 ní ẹ̀ka yàrá àyàwòrán camera unit tàbí kẹ́ẹ̀pẹ́ alága Alhaji Ibrahim Adéoyè ọmọ adá mọ́mọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 07069 636433 07069 636433 BCOS 2026 Ramadan eléyìí ò ní dópin wa intansurula yansurukun. wọ́ọ̀kù lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣe mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Àbáṣọ̀run nílùú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi ń tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe ẹ torí agbègbè àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 091 58 70 3300 lórí agbègbè kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkànnì náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀ stress free courtesy BCOS. You don't have to stress yourself. Ẹ káàsán a kú àtàárọ̀ ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín Ayọ̀rìndé Ọlágòkè lóníròyìn yín.
ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣíṣọ lójú ètò rẹ̀ láti ṣàmúlò àwọn àgbọ̀jẹ̀ nínú iṣẹ́ ológun láti fi ṣèrànlọ́wọ́ nípa dídáàbòbò àwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ara ètò láti jẹ́ kí ètò ààbò ilẹ̀ yìí tún gbèrú sí i kó sì lè jẹ́ kí ètò ọrọ̀ ajé àwọn agbègbè náà tún gbéra sọ padà. eléyìí wáyé lẹ́yìn ìfilọ́lẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ ẹlẹ́ni méjìdínlógún kan èyí tí mínísítà fọ́rọ̀ ètò ààbò nílẹ̀ yìí ajagun fẹ̀yìntì Christopher Musa ṣètò rẹ̀ tí ó sì rọ àwọn èèyàn náà láti jẹ́ kí ètò ọrọ̀ ajé bẹ̀rẹ̀ níbẹ̀ padà bákan náà kí ó lè tún gbé àwọn àbọ̀dé ológun àti àwọn àgbọ̀jẹ̀ ológun sáàyè ọ̀tọ̀. àtẹ̀jáde kan tí igbákejì adarí fétò ìròyìn níléeṣẹ́ ètò ààbò ilẹ̀ yìí ọ̀gágun Edele Nchoko fi síta lórúkọ ọ̀gá àgbà náà sọ pé àwọn ti fi ìgbìmọ̀ náà lọ́lẹ̀ lánàá lólùṣẹ́ ètò ààbò tó wà nílùú Àbújá níbi tí akọ̀wé àgbà níléeṣẹ́ náà ọ̀mọ̀wé Richard Felanga ti sojú fún mínísítà. wọ́n ní ìgbésẹ̀ náà ní láti kún àwọn ọmọ ogun lọ́wọ́ nínú akitiyan wọn láwọn ẹsẹ̀ kòkó pàápàá jùlọ ibi tí wọ́n ti nílò ìrànlọ́wọ́ lórí àwọn ìgbìmọ̀ náà láti wá ọ̀nà tí wọ́n fi ṣe iṣẹ́ ọ̀hún láti yọrí. àwọn ọmọ ìgbìmọ̀ náà ni wọ́n mú láti ẹ̀ka alájùmọ̀ṣe níléeṣẹ́ ètò ààbò àwọn àbọ̀dé ológun iléeṣẹ́ ètò ààbò àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lẹ́ka ètò ààbò iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ torí omi àti tójú òfurufú bákan náà àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó rí sọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí. àbọ̀wádìí fọ́nrán kan tó jáde lórí ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu èyí tó ṣàfihàn àkójọpọ̀ àwọn ọmọ ogun kan èyí tí ọ̀gá ológun kan kó wọn sòdé ẹni tí wọ́n forúkọ bò láṣìírí pẹ̀lú èròǹgbà láti gba ìṣàkóso ìjọba tí ètò ìnáwó ìkówóyanjọ àti ààtò àwọn èèyàn náà sì jẹ́ láti ọ̀dọ̀ rẹ̀ tààrà. gẹ́gẹ́ bí ìwádìí náà ṣe wí ọ̀gá àgbà ọ̀hún ẹni tí ó kùnà láti rí ìgbéga ní lemọ́lemọ́ tó fa ìdùnnú rẹ̀ èyí ló sì kó àwọn èèyàn tí èrò ọkàn rẹ̀ jọ káàkiri ẹ̀ka iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ orí omi àti ojú òfurufú jọ tí ó sì gbé iṣẹ́ fún ọ̀kọ̀ọ̀kan wọn láti máa wo àwọn ibi tó ṣe kókó nílẹ̀ yìí bí iléeṣẹ́ ààrẹ àwọn ibùdó àwọn ológun tó ṣe kókó àwọn pápákọ̀ ọkọ̀ òfurufú tó jẹ́ tàgbáyé. nínú oṣù kẹwàá ọdún 2025 olùléṣẹ́ àwọn ọmọ ológun ilẹ̀ yìí kéde pé ọwọ́ ti tẹ àwọn ọmọ ogun 16 lórí ẹ̀sùn àìkóraẹni-níjàánu àti lílòdì sáwọn òfin iléeṣẹ́ ọ̀hún. nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún adarí tuntun fún ọ̀rọ̀ ròyìn níléeṣẹ́ elétò ààbò ilẹ̀ yìí ọ̀gágun Samuel Uba ṣàlàyé pé wọ́n ti parí ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ ní ìbámu pẹ̀lú àgbékalẹ̀ tó wà níléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí tó sì fi àbọ̀ ìwádìí ọ̀hún ṣọwọ́ sí àwọn aláṣẹ tọ́rọ̀ kàn láti gbé ìgbésẹ̀ tó kù. ìlànà ìṣèjọba tí orílẹ̀-èdè Nàìjíríà ń lò báyìí ni àwọn èèyàn ti ń sọ̀rọ̀ pé ìlànà náà kàn lórúkọ lásán ni bí kò ṣe jẹ́ pé ìlànà ọ̀hún ní ìṣèjọba rẹ̀ bíi pínpín iléeṣẹ́ ọlọ́pàá ló sì jẹ́ nǹkan tó jẹ́ pé ìjọba àpapọ̀ ló mójútó. eléyìí ló jẹ́ èrò ọkàn onímọ̀ nípa ọ̀rọ̀ òfin ọ̀gbẹ́ni Fatai Akínsanmi àti ọ̀mọ̀wé Waheed Busari lásìkò tí wọ́n kópa lórí ètò iléeṣẹ́ wa AM 120 láàárọ̀ yìí pẹ̀lú bí ọ̀rọ̀ ètò àbólẹ̀ yìí ṣe rí. àkójọpọ̀ ìròyìn ọ̀hún tí Afọlágbóyè Fedora ṣàkójọpọ̀ rẹ̀ àbọ̀rẹ́ ẹ bá mi ká lọ. pẹ̀lú bí àìsí ètò ààbò tó péye ṣe ń gògò sí lórílẹ̀‐èdè Nàìjíríà àkọ́tún ìpè tí wáyé o lórí ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ pẹ̀lú bí àwọn tọ́rọ̀ kàn ṣe ń pè fún ìfọ̀síwẹ́wẹ́ iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí ọ̀nà kan tààrà láti kojú ìpèníjà tí ó wà fún ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí. bákan náà ni wọ́n tún kìlọ̀ nípa lílo agbára òṣèlú nílòkulò pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá náà lọ́nà tí kò ní ààyè nínú. nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò iléeṣẹ́ wa AM 120 onímọ̀ nípa ọ̀rọ̀ òfin ọ̀gbẹ́ni Fatai Akínsanmi jẹ́ kí ó di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ nìkan lè má lè yanjú ìṣòro ọ̀rọ̀ ètò ààbò tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣùgbọ́n ó tẹnumọ́ pé ìmójútó ọ̀rọ̀ ètò ààbò díẹ̀díẹ̀ ni yóò fòpin sí i lọ́jọ́ kan. ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí àwọn èèyàn ṣe ń béèrè fún ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ èyí tó ti mú lọ́kàn àwọn èèyàn ju ti tẹ́lẹ̀ lọ ti wá dé ipò tí wọ́n ti ń sọ̀rọ̀ rẹ̀ báyìí lórílẹ̀‐èdè yìí lápapọ̀ tó sì ní ìdánilójú pé bí àwọn èèyàn ṣe ń gbòǹgbẹ rẹ̀ yóò jẹ́ kí àwọn aláṣẹ tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀. ẹlòmíràn tó náà tún sọ̀rọ̀ lórí ètò ọ̀hún olójú lámì ìtọ́sí ọ̀rọ̀ àwùjọ tó sì jẹ́ olùkọ́ lẹ́ka tí wọ́n ti ń kọ́ nípa bí a ṣe ń kàn síra ẹni nílé ẹ̀kọ́ gíga Leeds City nílùú Ìbàdàn ọ̀mọ̀wé Waheed Busari ṣàlàyé pé àwọn nǹkan àmúyẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ló wà nílẹ̀ láti pàṣẹ àwọn ikọ̀ ojúlalákànfin sọrí tí wọ́n ń ṣiṣẹ́ káàkiri àwọn ìpínlẹ̀ lóríṣiríṣi lórílẹ̀‐èdè yìí ṣùgbọ́n tí wọn ò ní àtìlẹ́yìn òfin ilẹ̀ yìí nú. ó tẹnumọ́ pé orílẹ̀‐èdè Nàìjíríà ṣe lè kẹ́kọ̀ọ́ lára àwọn orílẹ̀‐èdè tí a wo àwòkọ́ṣe wọn
nípa ètò ìjọba àwarawa pẹ̀lú àgbéyẹ̀wò ìlànà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n ń lò àti bí àwa náà ṣe lè ṣàmúlò ìlànà ọ̀hún láti lè ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ wa. Àwọn àlejò méjèèjì náà kìlọ̀ láti má ṣe lo ọ̀rọ̀ òṣèlú lórí ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n sì tún rọ ìjọba láwọn ẹlẹ́kajẹ̀ka láti mú lọ́kùnkúndùn àwọn ọ̀nà tí wọ́n gbà fi wá ojútùú sí ìṣòro ọ̀rọ̀ ètò ààbò èyí tó ń fojoojúmọ́ peléke sí lórílẹ̀‐èdè yìí. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Onírúurú ètò tí wọ́n ti là kalẹ̀ fún sísàmì ayẹyẹ 50 ọdún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ń tẹ̀síwájú pẹ̀lú ètò ìlera ọ̀fẹ́ fún àwọn èèyàn jákèjádò ìjọba ìbílẹ̀ 33 tó wà nípìnlẹ̀ yìí. Alága ìgbìmọ̀ tó ṣe kò kárí ayẹyẹ 50 ọdún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Saheed Fijabi tó tọpinpin bí ètò ọ̀hún ṣe lọ ní agbègbè Aláfárá àti Báṣọ̀run nílùú Ìbàdàn jẹ́ kó di mímọ̀ pé ojú inú yìí ló wà láti san padà fún àwọn èèyàn tí ń gbé nípìnlẹ̀ Ọ̀yọ́ láti 50 ọdún sẹ́yìn. Akọ̀ròyìn wa Ọlálẹ́kan Sùlaiman múròyìnbó abọ́rẹ̀rẹ́ lẹ́nu Títílọpẹ́ Bóyèdé. Alága ìgbìmọ̀ ayẹyẹ 50 ọdún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Saheed Fijabi pẹ̀lú ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀ náà arábìnrin Bọ́sẹ̀ Sodiq ṣe àbẹ̀wò sílé ìwòsàn alábọ́dé Aláfárá àti ti agbègbè Báṣọ̀run láti tọpinpin ètò ìlera ọ̀fẹ́ tí ìgbìmọ̀ náà gbé kalẹ̀ fáwọn èèyàn láwọn agbègbè náà. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́nu àbẹ̀wò yìí, alága ìgbìmọ̀ ayẹyẹ 50 ọdún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Saheed Fijabi ní mímú ètò ìlera ọ̀fẹ́ wọ inú àwọn ètò tó ń sàmì ayẹyẹ 50 ọdún ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sẹ́yìn ìwòye pé ètò ìlera tó péye ní ọ̀pákùtẹ̀lẹ̀ fún àlàáfíà ohun ìgbáyégbádùn tó dúró re. Ó ní kò sí àwùjọ tó lè tẹ̀síwájú bí àwọn èèyàn rẹ̀ bá ń ṣàárẹ̀. Láfikún pé ètò yìí ń fi hàn pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣetán láti jẹ́ kí ayẹyẹ náà jẹ́ èyí tí yóò ṣàǹfààní fún mùtúmùwà. ìlera lọ́gbọ́n rọ̀ ni gómìnà Ọlọ́lájùlọ Ṣèyí Mákindé fi sọ pé nínú gbogbo nǹkan tá à ń ṣe pé ká rí wípé a gbé ètò ìlera jáde. Gbogbo ètò ìlera tá a ṣe lẹ́yìn tó gbogbo ìjọba ìbílẹ̀ wa tó jẹ́ 33 lẹ́ẹ̀tì bá ń bẹ̀ kò síbi tẹ́ẹ̀dẹ́ rí. Bákan náà nígbà tó ń sọ̀rọ̀ ọ̀kan lára ọmọ ìgbìmọ̀ náà títún ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì gómìnà lórí ètò ìgbóhùnsáfẹ́fẹ́ arábìnrin Bọ́sẹ̀ Sodiq ṣàpèjúwe ètò ìlera ọ̀fẹ́ yìí gẹ́gẹ́ bí àyàn láti ṣèrànwọ́ fáwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ àwọn tó ta kété sáwọn ilé ìwòsàn nítorí owó gege tí wọ́n ń san fún ìtọ́jú ara wọn. Arábìnrin Sodiq rọ àwọn olùgbé ìpínlẹ̀ yìí tí wọn kò tí ì jàǹfààní ètò náà láti lọ sí àwọn ibùdó tí wọ́n yàn mú. Ó ṣàtẹnumọ́ rẹ̀ pé wọn kò nílò láti san kọ́bọ̀. Ó tún jẹ́ kó di mímọ̀ pé àbẹ̀wò tí wọ́n ṣe sáwọn ilé ìwòsàn alábọ́dé kan fi hàn pé àwọn èèyàn tó lé ní 200 ni wọ́n ti dá lóhùn láwọn ibùdó kan, bẹ́ẹ̀ náà sì lọ́mọ ṣorí láwọn ìjọba ìbílẹ̀ tó kù. Ní àsìkò yìí pé gbogbo àwọn èèyàn wa tí wọ́n ṣì wà nílé tí wọ́n ti gbọ́ nípa ètò ìlera ọ̀fẹ́ tí ìjọba Ṣèyí Mákindé ń ṣe, a fẹ́ sọ fún wọn wípé kí wọ́n túyáyá kí wọ́n túyàyà kí wọ́n lọ sí ìjọba ìbílẹ̀ tó bá wà ní àdúgbò wọn kí wọ́n lọ jẹ àǹfààní ètò ìlera yìí ní san owó kankan. Ọ̀kan lára àwọn tó jàǹfààní ètò náà gbóṣùbàràǹdẹ̀ fúnjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣàpèjúwe ojú inú yìí gẹ́gẹ́ bí èyí tó wá lójú ọjọ́ tó sì ní ipa rere lórí ọmọnìyàn bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ń tẹ̀síwájú nínú ọ̀kan òjọ̀kan ètò tó ń sàmì ayẹyẹ 50 ọdún rẹ̀. Títílọpẹ́ Bóyèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn orin tó ń jáde iléeṣẹ́ wa, ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV níkànnì 24 channel 134 àti lórí ẹ̀rọ StarTimes níkànnì 17 channel 113. Ǹjẹ́ kí n tó máa lọ, tí gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ má sì dágunlá sọ̀rọ̀ ètò ààbò àti ìlọsíwájú orílẹ̀-èdè yìí yóò tù wá ṣe. Ìrìn ọjọ́ kan rí fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ. Ẹ ṣeun.